Èmi ni His Royal Majesty Ọba Reverend Adémọ́lá Olúgbìlé Fọlákànmí Mákúlẹ̀dòyè 2 Asọ̀lúdẹ̀rọ̀ 1 Aládò ti ìlú Adó Àwáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kábíyèsí, ẹ ṣé púpọ̀. Ẹ má bínú kábíyèsí, ẹ̀yin bàbá wa ẹ̀yin náà lẹ sọ pé ilé là ń wò ìyá tó sọmọ ní orúkọ. Nígbà tí ẹ ń dárúkọ yín, ẹ dárúkọ orúkọ kan tí ó wọ̀ mí ní akínyẹmí ara. Ẹ ní Mákúlẹ̀dòyè ẹlẹ́ẹ̀kejì. Kábíyèsí, ẹ má bínú. Ẹ dákun ṣé lè bá wa yànnàná bí orúkọ yẹn bí ó ṣe jẹ́. Adúpẹ́. Ẹni tí ó tẹ ìlú Adó látọ̀yọ́ ló ti wá. Ó ṣe àwárí nínú ìrìn àjò láti Ọ̀yọ́, wọ́n dé orí òkè Adó yẹn. Wọ́n pàdé àwọn tí ogun Dàhọ̀mí lé. Wọ́n sì sálámọ̀ sí wọn. Àwọn yẹn rí àmì ọmọọba lára rẹ̀. Wọ́n sì kí bí ọmọọba. Bó lẹ ń lọ ni àwọn ń tẹ̀síwájú ìrìn àjò. Torí pé òǹgbẹ láti jẹ Aláàfin tí ò bọ́ sí mọ́ ló lé wọn kúrò ní Ọ̀yọ́. Tá Aláàfin wá bọ́ sọ́wọ́ àbúrò rẹ̀ Onígbògi. Àwọn Dàhọ̀mí tó wá báyẹn wá wò pé àwa náà sáfógun la fi wá síbí. A fi wá farapamọ́ lórí òkè yìí. Bàtà ti wá rí wọ bí ọmọ ọba yìí. Ó bẹ́tà ẹ dúró tì wá kájọ dúró síbí. Ẹ má wulẹ̀ lọ mọ́ ká dẹ̀ fi jọba. A dúró síbí ló di Adó. Òkè lásán ni tẹ́lẹ̀. Tó a lọ bí tá à ń lọ tẹ́lẹ̀ mọ́, ìlú ìyá rẹ̀ ló ń lọ tẹ́lẹ̀. A dúró síbí o, ṣe jọba nìyẹn. Ọba Kọ̀yí là ń pe orúkọ ẹ nìyẹn. Ọba Kọ̀yí. Ọba Kọ̀yí òun ló tẹ orí òkè Adó yẹn dó. Ló tẹ̀ dó gẹ́gẹ́ bí ìlú nígbà yẹn. So ó bí ọmọ Ọbádú yẹn náà gbapò lọ́wọ́ rẹ̀. Ọbádú yẹn náà bí ọmọ. Nínú àwọn ọmọ tí Ọbádú yẹn wá bí, ìyàwó méjì ló ní. So méjèèjì náà ló bímọ. Ṣùgbọ́n gun ìyálé ń bí àbíkú. Wọ́n bí àbíkú. Wọ́n bí àbíkú. So oyè bọ́ sí ọ̀dọ̀ àwọn ọmọ ogun ìyàwó nígbà tó yẹ padà dé. Ìyálé tó wá lóyún. Wọ́n wá lọ ṣe àyẹ̀wò pé báwo ni ọmọ yìí tí ó ń bọ̀ yóò ṣe ní kú mọ́. Ifá wa sọ pé kán sọ ọmọ yẹn ní kán sọ òun ní Mákúlẹ̀dòyè. Mákúlẹ̀dòyè. Má kú mọ́ kó má kú kí oyè ó tó dé mọ́. Báwọn ẹ̀gbọ́n rẹ̀ ṣe kú kó oyè ó tó dé wọ́n ti kú. Wọ́n á sọ di wọ́n wá ní kán máa kó ní Mákúlẹ̀dòyè pé tó bá ti sọ òun ní Mákúlẹ̀dòyè òun ò ní kú mọ́, oyè ọba òun láyé. Bí oyè ṣe bá láyé nìyẹn. Ní ìdílé tí èmi ti jáde wá, òun ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jọba. La fi pè ní Mákúlẹ̀dòyè 1. So láti gbà yẹn ìdílé wa ò tún ní àǹfààní àti jọba mọ́ fún bí 100 ọdún méjì. Kí èmi tó wá dé tí àpèlé mi fi ń jẹ́ Mákúlẹ̀dòyè 2. Borúkọ yẹn ṣe wáyé nìyẹn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ kábíyèsí. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.